Ayekooto TV irú ẹyẹ bí ọ̀kẹ́ òsì nígbó kìnìún ọlọ́lá jù àjẹgúnjẹran ò sí pé méjì láwùjọ ẹranko bọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́ fàṣeyọrí àwọn ẹ̀dá láyé Kílárígbọ́ lọ̀gá lórí ètò Kílárígbọ́ lẹ́ ó ti máa gbọ́ ọ̀tún ìròyìn tó kún fọ́gbọ̀n ọ̀jọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńláyé in line with media ethics and practice that full of truthfulness, fairness, credibility, objectivity and balancing nípa pé káyẹ̀nàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbákan bọ̀kan nú lórí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńláyé bó ṣe nípasẹ̀ àgbẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ ìlera ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian ètò ìṣèjọba àwarawa orin ijó àti eré ayò níbi tẹ́tí máa pàdé bàbá wa ọmọ borí owó fúnra lára rẹ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní bóyá ẹ̀ sì fẹ́ bá wa dòwò pọ̀ léyìíkéyìí ìlú tẹ́ bá wà ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843 ẹ má gbàgbé o wípé lórí Ayekooto TV lẹ́ ò ti máa wò ó láìsí tàbí ṣùgbọ́n wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kílárígbọ́ the truth must be told. Àkí èèyàn lólùfẹ́ wa fún tòní wípé ẹ tún káàbọ̀ sórí ètò wa fún ti tòní orúkọ tèmi padà ọmọ borí owó Ayekooto òun náà ni èmi ń jẹ́ lórí ètò wa fún tòní ohun tó ń lọ àti ọ̀rọ̀ tó ń lọ òun náà ni tí èmi àti yín tí a ó ti jọ máa jọ gbé wò lónìí ǹjẹ́ ṣó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́ kí Donald Trump kí ó wá sí orílẹ̀ Nàìjíríà láti wá dá sí wàhálà àti rògbòdìyàn eléyìí tí ó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ orílẹ̀ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ wo ọ̀rọ̀ yìí lélẹ́yìí tó sì jẹ́ wípé ìlú olójú méjì ni tó bá kọjú kan sí èèyàn kan á tún kọjú kan sí ẹlòmíì òun la sọ wípé àwọn tí ọ̀rọ̀ yìí kàn gangan àwọn tí nǹkan yìí bá àwọn tí wàhálà àti ìdààmú yìí àwọn tí wọ́n dojúkọ àwọn ni wọ́n lè sọ ìdí tí nǹkan wọ̀nyí tó ṣe wúlò fún wọn ṣùgbọ́n àwọn tí ò bá àwọn tí ò kàn àwọn tó jẹ́ wípé a lè sọ wípé ohun tí wọ́n ń rú ọ̀tọ̀ ó tún lè má kan àwọn náà ló fi jẹ́ wípé ọ̀bẹ olójú méjì òun náà ni ọ̀rọ̀ èyí tí ó sọ pé ó yẹ kí òun dá sí ọ̀rọ̀ Nàìjíríà tó fi ní pé kí àwọn Pentagon ìyẹn àwọn state security pé wọ́n múra sílẹ̀ láti rí i pé wọ́n dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn tí wọ́n ń pa especially pé bí wọ́n ṣe ń pa Christian àmọ́ ìbéèrè tí mo fẹ́ bi èmi àti ẹni pé ṣé Christian nìkan ni wọ́n ń pa ṣé Christian ṣó nìkan ni wọ́n ń pa àbí wọ́n ń pa mùsùlùmí àbí wọ́n ń pa Christian àbí àwọn tí wọ́n ń pa wá yìí sí ọmọ ìlú wa ni ǹjọ́ ṣe ṣe fún ọmọ Nàìjíríà ǹjọ́ ṣe ṣe fún ọmọ tó jẹ́ pé indigenous of Nàìjíríà láti wá máa pa ara wa kò ṣeé ṣe ṣùgbọ́n àwọn tí wọ́n ń pa wá yìí wọ́n wá láti ìlú míì wọ́n wá láti orílẹ̀-èdè míì àjẹ́ndà wọn sì ni wípé láti gba ilẹ̀ tí í ṣe ilẹ̀ bàbá wa ṣùgbọ́n gbogbo wa pátá òun náà ni a kò wo ibi tí ọ̀rọ̀ òun la kò wo ibi tí ó ti ń bọ̀ nígbà míì ó yẹ kí a wò wípé níbo lọ̀rọ̀ yìí níbo ló ti ń bọ̀ níbo lọ̀rọ̀ yìí níbo ló ti wá níbo ni nǹkan ti dojúrú a wá lọ wò wípé ǹjẹ́ àwọn wọ̀nyí ǹjẹ́ wọ́n ní tí wọ́n gbọ́kànlé ǹjẹ́ wọ́n ní tí wọ́n gbọ́kànlé ǹjẹ́ wọ́n ní tí ó wù wọ́n tí wọ́n fẹ́ ṣe ǹjẹ́ gbogbo tí wọ́n ṣe yìí ǹjẹ́ plan ẹ̀ ti wà ńlẹ̀ ṣáájú kí wọ́n tó ṣe eléyìí òun náà ni yóò jẹ́ kí èmi àti yín ká lè lọ wò wípé ṣé ní tí wọ́n ń ṣe yìí ṣé ní tí wọ́n fẹ́ ṣe yìí ǹjẹ́ wọ́n ní plan fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti rí wípé àwọn ṣe kí ni o àwọn ṣe kí ni àwọn fi tipátipá gba ilẹ̀ tí kì í ṣe ilẹ̀ wọn tí gbogbo wa bá rántí Amadu Bello eléyìí tí ó sọ̀rọ̀ ní statement tí ó sọ wípé àníṣe ohun táwọn fẹ́ gbà yìí ilẹ̀ bàbá àwọn ni o kò dẹ̀ sí ẹnikẹ́ni tí ó lè gbà kò ní ọwọ́ àwọn pé torí pé àwọn làwọn nílẹ̀ ilẹ̀ tí àwọn sì fẹ́ gbà yìí ilẹ̀ àwọn ni àwọn nǹkan kan wà tó díjà àwọn wọ̀nyí láti rí wípé
àwọn ṣetán àti gba ilẹ̀ Yorùbá, àwọn ṣetán àti sọ orílẹ̀ Nàìjíríà, àwọn ṣetán àti sọ di ilẹ̀ Mùsùlùmí nítorí wípé ohun tí wọ́n ti nígbàgbọ́, ohun tí wọ́n ti pinnu, ohun tí wọ́n ti lérò, ohun tí àwọn gan mọ̀ wípé dandan àwọn fẹ́ kó ṣẹlẹ̀ òun náà ni. Àmọ́ báwo ni wọ́n ṣe fẹ́ kó ṣẹlẹ̀? Ọ̀nà wo ni wọ́n gbà ń tẹ̀síwájú láti rí wípé àwọn rí àwọn nǹkan wọ̀nyí àwọn rí ṣe? Òun náà ní pípa tí wọ́n ń pa àwọn Christian, pípa tí wọ́n ń pa àwọn tó yẹ pé wọ́n tún gbà pé àwọn kan tún wà tí àwọn yẹn gan ò tún ṣe Mùsùlùmí. Wọ́n gbà wípé Mùsùlùmí tí wọ́n ò ní fàkó ní èékánná tó, wọ́n gbà pé Mùsùlùmí tí wọ́n gbà pé kò tó, wọ́n gbà pé àwọn làwọn ń jẹ́ Mùsùlùmí, àwọn kan tún wà bẹ́ẹ̀. Now, kí ni ìdí tí Trump ṣe sọ wípé dandan lá òun ń bọ̀ sí orílẹ̀ Nàìjíríà? Àyẹ̀wò jẹ́ ká lọ wo àwọn ọ̀rọ̀ tí Trump gan ti sọ ṣáájú àkókò yìí, nítorí pé Trump gan ò dédé sọ wípé òun ń bọ̀, bí kì í ṣe wípé àwọn ọ̀rọ̀ kan ti ṣáájú. Àmọ́ kí àwọn ọ̀rọ̀ yìí ó tó ṣáájú, àwọn nǹkan kan ni wọ́n ṣáájú àwọn ọ̀rọ̀ yìí, nítorí pé àwọn tẹ̀ ń pa, àwọn ni wọ́n ní agbára àti lọ fẹ̀sùn kọ lẹ́tà síjọba, raise petition. Wọ́n á raise petition against ìjọba nígbà tí ìjọba bá kọ̀ láti dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú, nígbà tí ìjọba bá kọ̀ láti dáàbò bo dúkìá, ẹ̀mí àti àwọn ará ìlú gẹ́gẹ́ bí responsibility wọn. Because the authority have the responsibility to make sure that the life and property of citizens is being protected. Àmọ́ nígbà tí government, nígbà tí àwọn olórí ìlú tí wọ́n bá ti wá fail láti make sure pé this responsibility is being fulfilled, then we need to look for alternative way to make sure that we protect ourselves. If the government cannot protect us, tí ẹ̀yin ìjọba tẹ́ ẹ̀ bá lè dáàbò bò wá, tí àwọn ìjọba tí wọn ò bá lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àti àwọn ará ìlú, ní ọ̀rọ̀ wípé ní tó burú pọ̀ jù lérí kí àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n dáàbò bo ara wọn, lórí kí àwọn ènìyàn yìí kí wọ́n mọ̀ wípé ní tí àwọn lè ṣe ni pé kí àwọn kọ lẹ́tà, kí àwọn raise alarm sí àwọn other country tí wọ́n ní agbára láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú, nítorí pé ìpànìyàn orí Nàìjíríà níbi tí ó burú dé lónìí, níbi tó wọ́ọ̀sì dé lónìí, mi ò rò pé ó yẹ kí ìjọba kan rò pé a lè bára wa níbi tá a bára wa lónìí. Mi ò rò pé ìjọba níbi pé a tún gbọ́dọ̀ tún máa kojú wàhálà ilé tó ń bá wa. Èrò Trump ó lè yàtọ̀ sí ohun tí àwa ń fojú wò ń ta, nítorí pé wọ́n bá wá ká political game ni, ṣùgbọ́n wípé ó kàn tiẹ̀ fẹ́ wá láti wá release peace àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fẹ́ kó wá, nítorí pé tó bá wọ́n mọ̀ pé kódà kó fẹ́ wáyé pé, torí wípé mo rí tí Minister of Defence fún US tó sọ wípé kí àwọn Amẹ́ríkà kí wọ́n lọ open military base wọn sí Port Harcourt, that is oil production. Láti lè open military base sí Port Harcourt, ìyẹn ni wípé wọ́n ní aim and agenda láti máa kó crude oil wá with their plane lọ sí ìlú wọn. Ẹ rò wípé ammunition ni wọ́n kó wá, ọ̀ wọ́n kó oúnjẹ wá, wọ́n wá ń para lọ. No, wọ́n ti fi òru, wọ́n ti fi wá epo, wọ́n ti fi òru, wọ́n ti fi wá gold, wọ́n ti fi òru, wọ́n ti fi kó gbogbo ọrọ̀ ajé yín, wọ́n kó lọ sọ́dọ̀ tiwọn. Wọ́n wá lọ store sí reserve tiwọn. Then n tá a fẹ́ kí wọ́n ṣe, ǹjẹ́ wọ́n ṣe tán àti ṣe bí? Ǹjẹ́ wọ́n ṣe tán àti bá wa dẹ́kun àwọn tí wọ́n ń pààyàn yìí? Ǹjẹ́ wọ́n ṣe tán àti bá wa pinwọ́ àwọn tí wọ́n ti gba ẹ̀mí àti dúkìá àwọn èèyàn yìí? Ǹjẹ́ wọ́n ṣe tán àti bá wa rí wípé ń tá àwọn ará ìlú ń fẹ́ ìrọ̀rùn eléyìí tí ìjọba Nàìjíríà tí wọ́n kọ̀ láti mú bá ará ìlú? Ǹjẹ́ wọ́n ṣe tán àti mú bá wa bí? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká lọ gbọ́n tí Trump, ẹ jẹ́ ká lọ gbọ́n tó sọ nínú interview eléyìí tó ṣe. They're killing record numbers of Christians in Nigeria. And they have other countries very bad also. You know that part of the world, very bad. They're killing the Christians and killing them in very large numbers. We're not going to allow that to happen. Nigeria said on Sunday it would welcome help from the United States in fighting Islamist insurgents as long as its territorial integrity is respected. That came in response to threats of military action by President Donald Trump over what he said was the ill treatment of Christians in the West African country.
Nigeria, a country of more than 200 million people, is divided between the largely Muslim north and mostly Christian south. Islamist insurgents such as Boko Haram and Islamic State West Africa province have wrought havoc in the country for more than 15 years. The groups have killed thousands of people, but their attacks have been largely confined to the northeast of the country, which is majority Muslim. Most of the victims of Boko Haram violence are Muslims. Malik Samuel is a senior researcher at Good Governance Africa in Abuja. It's not helpful to narrow this conflict, to narrow it down to religion. Some Christians in Kaduna said they would welcome U.S. support for their communities, but others made clear that they wanted U.S. help, not American decision-making. John Joseph Hayab is the chairman of the Christian Association of Nigeria for the northern part of the country. So let's not be hypocrite in this matter. What some of us will not support is anybody deciding who should be our leader. It's purely Nigeria. Tí ẹ bá gbọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ Christian yìí gan, ohun tí wọ́n sọ ni pé àwọn ṣe tán láti welcome American US military, but tí wọ́n bá ṣe tán láti ran àwọn lọ́wọ́ ni, kì í ṣe láti wá yan ìjọba míì lé àwọn lórí, kì í ṣe láti wá fún àwọn ní ìjọba míì, ṣùgbọ́n wíwá tí wọ́n fẹ́ wá yìí kí wọ́n wá láti wá ran àwọn lọ́wọ́, kí wọ́n wá láti wá ìsì problem tí ó ń kojú àwọn òpè wọ́n láti wá yan ìjọba lé àwọn lórí, àwọn òpè wọ́n láti wá fún àwọn níjọba, ṣùgbọ́n kí wọ́n bá fẹ́ wá yìí kí wọ́n wá láti wá ran àwọn lọ́wọ́, torí pé eléyìí nìkan òun náà ni tí àwọn mọ̀ wípé ó lè solve this problem yìí, kì í ṣe wípé kí àwọn náà tún wá láti wá yan dictator, kí àwọn náà tún wá láti wá yan ẹni tí ó mọ rule tí agbára gan ò tún wá ní ká onítọ̀hún àwọn ò wá. Ó ní àwọn wọ̀nyí ohun gan ni wọ́n ń sọ nígbà tí wọ́n ń ṣe interview pẹ̀lú àwọn tó rọ̀ kàn wípé àwọn fẹ́ kí Trump kó wá o, ṣùgbọ́n wíwá Trump ní kì í ṣe wíwá tí ó padà wá dá wàhálà sílẹ̀, kì í ṣe wá tí ó padà wá tún wá máa yan leadership mi fáwọn, bí kì í ṣe wípé kó yan ẹni tí yóò jẹ́ kí ìjọba gbìyànjú láti rí pé wọ́n pinwọ́ àwọn Boko Haram yìí, wọ́n pinwọ́ àwọn tí wọ́n ń pa ọkùnrin, tí wọ́n ń pa obìnrin, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbàlagbà, torí pé kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa àwọn tí wọ́n jẹ́ Mùsùlùmí gan náà. Jẹ́ ká tẹ̀síwájú. The militant groups move between neighboring countries Cameroon, Chad, and Niger, and countering that movement could be one way the U.S. might make the region more secure. This is where Nigeria needs all the help it can get to manage its border properly, to prevent movement of foreign fighters across borders, but again, to asphyxiate this group by cutting their access to finances and resources. Some experts said the U.S. may require help from the Nigerian military, to which Trump threatened to cut off assistance. That task would be made more difficult given the U.S. withdrew its forces last year from Niger, which borders Nigeria in the north. Ignorant woman, so that you understand how complex. Is there anyone of you living around here? Is anyone of you living? Okay, say or resist. So we are going to ask the Lord. Nigerians must not also forget that we've also gone to other countries to tell their leaders to do right. So let's not be hypocrite in this matter. What some of us will not support is anybody deciding who should be our leader. It's purely a Nigerian thing. But if they are reminding us that what is accepted in our constitution, what is acceptable in other standards, we should do it. If we say they shouldn't, then we should also say that the Americans should have nothing to do with us. We can't receive their aid and say they shouldn't be worried about things that are going on among us. All we want is, what do you do with the people that have been killed is our concern. Not denial. Nobody can deny. But most of the people that have been killed, up to today, we are still having the pains. But the issue of what do you do with the people that have killed those that are loved ones?
everybody's tired. I think it's time for it to stop. If the country is ready to move forward, then I think it's time we do something to stop all these killings. The report or notion that there is a Christian persecution or genocide in Nigeria is false. False both from the premise and the conclusion. It is not supported by data. All the report we have so far seen, from assessment from USIP, assessment from Amnesty International, from European Union, have all attested to the fact that there were serious cases of killing, but that from 2022-23 down to 2025, there have been marked improvement. In fact, there is a decline in the rate of killings. So it is intriguing and surprising for us how an old report is being used for this type of thing. But we are all about solution. And because we know America is a partner and have been very helpful, we see it that it is probably a clarion call for us to have a sit down and then discuss how we can forge a common front in this fight against insurgency. We're willing. Anytime, any day. I personally, I have a feeling that in the next couple of days, they are going to have a sit down together, and then we will find a common front in this fight against insecurity. Ẹ rí bí ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn sọ ni pé tí Amẹ́ríkà bá wọlé, tí wọ́n bá wá láti wá ṣe ìrànlọ́wọ́, dájúdájú in the next couple of days, ìyàtọ̀ máa wà sí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìyàtọ̀ tó sì wà ní wípé àwọn wọ̀nyí ìjọba ò súnrakì láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ nítòótọ́ àti òdodo, nítorí pé wọ́n mọ òtítọ́, wọ́n mọ òdodo. Àwọn ìjọba wọ̀nyí máa àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọ̀nyí. Ṣé àwọn DSS ni wọ́n mọ ibi tí àwọn Fúlàní yìí wà? Ṣé àwọn DSS ni wọn ò mọ ibi tí àwọn wọ̀nyí tí wọ́n bá wà? Ṣùgbọ́n àwọn DSS yìí wọ́n lè rí ẹni tó jẹ́ wípé cybercrime fẹ́ lọ́ọ́ rásí gẹ́gẹ́ owó òyìnbó ló ń gbà. Wọ́n lè detect onítọ̀hún within 1 hour. Wọ́n lè rí onítọ̀hún within 1 hour. Wọ́n lè trace onítọ̀hún within 1 hour. Níbi tí wọ́n ní agbára dé, níbi tí wọ́n ní fànlé kaná dé, níbi tí wọ́n ní ohun tí wọ́n lè lòdò yìí, wọ́n lè trace èèyàn tá bá fẹ́ trace within a seconds láti mọ ibi tẹ́nìyẹn wà, láti mọ ibi tẹ́nìyẹn ń gbé, láti mọ ibi tẹ́nìyẹn dúró sí. Ṣùgbọ́n láti bí 15 years báyìí, wọn ò tí ì prosecute Boko Haram kan. Ṣé ibẹ̀ lẹ wá sọ wípé Donald Trump gbọ́dọ̀ wá? Tó bá fẹ́ wá, a mọ̀ wípé kì í ṣe pé wọ́n fẹ́ wá láti wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n wíwá wọn láti pinwọ́ ìjọba àti láti yan ìjọba àmì lé wa lórí àti láti impose power authority lé wa lórí ni. Ṣùgbọ́n wíwá wọn yóò ṣe ìrọ̀rùn díẹ̀ fún àwọn tí kinní yìí kàn. Wíwá wọn yóò rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Àwọn tí wàhálà yìí kàn jù yóò rọ̀ wọ́n lọ́rùn láti pinwọ́ wàhálà yìí. Àwọn wo gan ni wàhálà ọ̀hún bá jù? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká lọ wo àwọn tí wàhálà yìí bá jù, àwọn tí wàhálà yìí kàn jù, àwọn tí wọ́n ń fojú winá wàhálà yìí, tí ìjọba Nàìjíríà ṣe sọ wípé kò sí ohun tó jọ mọ́ Christian genocide lórí Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n ti pa close to 1,000 people Christian tí wọ́n ti dẹ́nu wọn légbodò. Gbogbo complete community kan ní Jos tí wọ́n jẹ́ Christian community, òun làwọn Boko Haram yìí òun ni wọ́n run. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká padà lọ ká lọ wo fídíò yìí tí mo fẹ́ show wa yìí wípé gbogbo community kan ní Jos òun náà ni wọ́n run pátápátá tí kò ṣẹ́kù èèyàn kan níbẹ̀. Wọ́n run wọ́n pátápátá, odidi community kan òun náà ni wọ́n run. Ẹ wá lọ wò ó kí ni tó ṣẹlẹ̀ sí community ọ̀hún nígbà tí wọ́n run odidi community. Kí làwọn ará community ọ̀hún kí ni wọ́n padà wá ṣe? Kí ni ó ṣẹlẹ̀ ńbẹ̀? Ǹjẹ́ wọ́n lè gbàgbé aburú tó ṣẹlẹ̀ sí wọn ní ìlú ọ̀hún? Ǹjẹ́ wọ́n tiẹ̀ lè gbàgbé irú wàhálà àti ìdààmú èyí tó bá wọn tí gbogbo community ọ̀hún tí wọ́n sì run, tí ó sì sí ẹyẹ kankan ní community ọ̀hún mọ́? Ẹ jẹ́ ká lọ wo fídíò yìí. Eléyìí ni ó mọ fi hàn wá pé àwọn wọ̀nyí wọn ò dákẹ́, wọn ò dúró àti máa kọ petition fún àwọn ìjọba orílẹ̀-èdè òkèèrè wípé ẹ wá gbà wá, àwọn mùsùlùmí ń pa wá, ẹ wá gbà wá, àwọn mùsùlùmí ń ṣe wá léṣe, ẹ wá gbà wá, àwọn terrorists làwọn tó ń wọlé yìí. After all, a ní Muslim ní president, a ní Muslim ní vice president, Muslim ticket.
kí ni advantages, kí ni benefit, kí ni tó mú pa orílẹ̀-èdè Nàìjíríà, Muslim ticket, kí ni improvement lórí insecurity, Muslim ticket, kí ni improvement lórí infrastructure, Muslim ticket, kí ni improvement lórí human well-being, Muslim ticket, kí ni improvement lórí religion free movement, Muslim ticket, kí ni freedom, kí ni important tiẹ̀ lórí activities of individual person in that nation, Muslim ticket, kí ni àǹfààní, kí ni ayọ̀, kí ni ìdùnnú tó wà níbẹ̀, Muslim ticket, kí la bá ń bẹ̀. Ìyẹn ni wípé wọ́n jẹ́ kó yé wa wípé this country belong to Muslim. If you are not a Muslim, you will always live the rest of your life in a grave. That is agenda of that Muslim ticket. Wọ́n dẹ̀ lo eléyìí láti lè fi carry it out ni, because tó bá jẹ́ wípé Christian òun ni vice president, tá bá ní Boko Haram wọ́n fẹ́ gba Niger wọlé, tí Muslim bá dákẹ́ as a president, Christian tó jẹ́ vice òní dákẹ́ tó lọ bí Christian lòun, ó sì mọ̀ wípé ìkíní yìí yóò padà wá kan òun tóun ò bá sọ̀rọ̀. Aburú àti ìjàmbá tí wọ́n fẹ́ kí Muslim ticket náà kó ṣe fún wa, òun náà ni wọ́n mú wáyé. Ẹ ká lọ gbọ́ aburú èyí tó ṣẹlẹ̀ ní Jos bó ṣe ṣẹlẹ̀ náà rèé. What do we say about this? United Nations, European Union, take note. This is the genocide of people that were killed on the fateful day of 7 March 2010, massacre at Dogona Hawa Plateau State. Names of victims that were killed. On the fateful date, 7 March 2010, 7 of March 2010. Were brought from Niger Republic. They were ẹ wo jíjẹ àwọn èèyàn, ẹ wo list àwọn ènìyàn tí wọ́n gba ẹ̀mí, ẹ wo list àwọn ènìyàn tí wọ́n padànù, ẹ wo list àwọn ènìyàn tí wọ́n sọ ẹ̀mí wọlé gbòdò, tí wọ́n pé they are inside the grave right now. There's a Muslim state. Also from Gombe, Muslim state. In fact, the troop into this place, Bauchi, this is the route that they took. By about midnight, they invaded this village. We are living peacefully in this Dogona Hawa. These are the victims of massacre. Double Bitrus, Chuan Bitrus, John Nash Ren, Ngoyisa Danjuma. Wọ́n in Jos, wọ́n ń gbé ìgbé ayé àlàáfíà, wọ́n ń gbé ìgbé ayé rọrùn, wọ́n ń gbé ìgbé ayé dùnnú kó tó di ọjọ́ èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí nípa wọn yìí. All they are under the grave. Karos Nash Lydia E. Danjuma. See the name. 100 is moving to 66. Ended by Israel Simon, Lydia Bulus Juan, Dalabi Dung. And look at this place too. Dadung, Dagong Dung, Justina Gang, Sani Pam, Victor Pam. To summarize, to go down to 126. Ran top with Ungoti Tigom. We move also to 127. Dan Juma Gob, Victoria Zang, Test Crooks. You have been looking for facts. Look at facts. To prove Nigeria government are biggest liar. If they taught them, they would say Muslims are also killed. By who? By Muslim terrorists. After they have eliminated Christian from Katsina, from Zamfara, from Borno, what next? Then the Christian that escaped from the far north,
Sokoto, they were able to locate and come back to Plateau State. Because, and they moved down to the south. They escaped their life. Now, the rural villages of Sokoto, Muslim state, Katsina, Muslim state, if you find a Christian, is in the town, the city, headquarters of the state. That's where there's security. But in the villages, Boko Haram have taken over the villages. Once you're a Christian, you can only be a Christian by serving them as slaves in the local government. Look at what has happened to 189. Look at this monument. It's a memory for what is happening. Chuan S. Dung boat moving down to 252 people. Joseph Johanna. Now let's go back to see the other side of the monument. It continues from 250. Zongduzi, Chuandi, Jik, Dajiang, Pam, Tang, Hubajiang, Tang. It moved down to 350. That is Nerat Chong. Move again to 316. Peace John, Ezekiel, Pam. It moved down again to 378. That's Paula Joseph Nyam. Sure. It's Shiva Jeff from the top. Dajungyang went double. It moved down to 401 and 41. Dagom Elia was among them this. Mandung Christopher, that's 402. Garba Danjuma, he moved down to round up to 501. Apart from this list that are here, there are many. Only vultures that were dragged into those rocks. Women were dragged for raping that day. Come and see what happened. Look at the monument. Now, can we say there was no genocide in those places? Look at the monument. Tí wọ́n ṣe fún wọn rèé, inú ilẹ̀ yìí ni àwọn over 500 people ni wọ́n wọ̀ sùn ní ọjọ́ kan. Inú ilẹ̀ yìí ni àwọn close to over 500 people ni wọ́n wọlẹ̀ tí wọ́n sì sùn ní ọjọ́ kan ṣoṣo. Ó mà ṣe o. Children were battered. Children, they are among those names. And I have it here, compiled by my father, Reverend Danyam Dung, my brother. We have seen here the name of children and adults. Look at it. Ungola Rababulus, adult. Sandra Bitrus, child. Gabriel Bitrus, child. Ngo Yisa Danjuma, adult. Ngo Laraba Danjuma, adult. Timothy Ezekiel Danjuma, child. Adult. Lydia, child. Obadiah, child. And somebody will come out and say, there was no genocide. This God that will serve under this Muslim ticket. Any Christian that will vote Muslim ticket, may God forgive him. May God show him mercy. He has received his number, 66. I cancel my faith to Muslim ticket. Nigeria is for all of us. Nigeria is for both Muslim and Christian.
Nigeria have been working on Muslim and Christian, Christian and Muslim. Why now? That is marginalization. That is genocide. In the world of the politics, the Islamic people have genocide us by killing the Christian, becoming a second man in Asoro. And the so-called Christian don't know what is happening. And those kind that came out and said there's not the grave, the death of these people is screaming in heaven. 501 people are here. 501. They are right inside it. 501. Please, and then the Senate are coming. Show them this. My Senate are coming to meet their colleagues. Senate, the screws, take this and present it to them. Is it not genocide? 501 people. And they were able to stand for Hamas and say Israel is committing genocide. What real genocide is in us? Look at the names that are here, there. They are right here in the grave. Dogonahawa. By the power of Jesus. Now, Nigeria is standing for Hamas. They complain that Israel is taking the genocide in Hamas. But in Nigeria, Muslims are taking genocide on the Christian. Nobody is stand to fight for them. Now, when the Trump is coming, everybody is shaking from one place to another. Exactly, Trump wà. She be vice president. She will lọ sí US summit. Come and say there is a freedom for Palestine. That is a freedom with self-determination. This is an ineligible human right, and then nobody should be denied. Now, the Christian in Nigeria, they are asking for the self-determination. The Igbo, the Biafra, they are asking for self-determination. Yoruba, they are asking for self-determination. Why Nigeria cannot grant them that self-determination, as the Nigerian is advocate for Palestine to have their own self-determination, as the Nigerian is advocate against the Israeli genocide in Palestine. Nígbà tí ẹ bá lè sọ wípé Palestine ṣe nǹkan báyìí sí Gaza, that is to show you wípé Muslim ní country yẹn, country kan Islamic country ni àwọn Muslim dẹ̀ ń gbèjà wọn. Now àwọn tí wọ́n wá wà Nàìjíríà báyìí tí wọ́n ń pa ọkùnrin, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbàlagbà, they are also Muslim who is killing non-Muslims. We are coming back for real documentary, and we have done it, and we continue to show the world. Since Remo Amokere has invited to fact banding, do you bring the American people to this place for fact finding? Did you bring them to this genocide ground? Remo Amokere, why didn't you bring them to Plateau to come and see this place? And you come and tell me that there's also genocide. Even Muslims to wash down that Christians are being killed. Muslims are also killed. By who? Is it we Christians that were killing the Muslims? No. That's not our portion in faith. We love the Muslims. We care for them. And we are ever ready to help them. But yet, they are bent to grab our lands. They are bent to take over our villages. They are bent to take over the state of Plateau State, Benue. They are bent to take over. They have taken over Nasarawa State. And they are bent to take this place. We will fight to finish it. We will defend our land to death. As Adeshina said, what shall it want us to lose our life and land? It's better for us to lose our land so that we should remain. Adeshina, you have never come across the power of the cross will crush you. During Buhari, you were defending Islam. No problem.
we will maintain our land. They removed Christopher because he was trying to bring justice. And the justice was crushing the terrorists. The people insurgent that were brought from outside the nation. And they start shouting, oh, they are killing Muslims. Anakasha Muslimi, Anakasha Muslimi. Walabwa, we Tinunbu, Kachire, Christopher Zagamada, Damu. He thought we don't know. They cripple him. He want to act. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, gbogbo wa pátápátá ńlá jọ ní ojú, gbogbo wa pátápátá ńlá jọ ní imú, gbogbo wa pátápátá ńlá jọ ní ẹnu tí a lè fi wò wípé n tí àwọn wọ̀nyí ń sọ yìí ṣé òótọ́ ni àbí òdodo. Eléyìí tí mo sì mọ̀ wípé kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò jiyàn wípé ohun tí wọ́n ń sọ yìí kì í ṣe òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ò ní wọ́n ti pa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni wọ́n ti dá lóró, ọ̀pọ̀lọpọ̀ dúkìá òun náà ni wọ́n ti pa tí kò sì sí ẹnikẹ́ni nínú wa tó lè jiyàn wípé ohun tí àwọn yìí ń sọ yìí kì í ṣe òtítọ́. Ó lè tó yẹ pé gbogbo wa la mọ̀ wípé òtítọ́ àti òdodo òun náà ni tí wọ́n ń sọ yìí. Àwa fún alára wa gan á mà wípé òótọ́ àti òdodo òun ni wọ́n ń sọ. Àwa fún alára gan á mọ̀ wípé ohun tí wọ́n ń sọ yìí òtítọ́ ni. Gbogbo ó sì yé wa wípé àwọn nǹkan tí wọ́n ń sọ yìí ohun tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ sí wa, ohun tó ń ṣẹlẹ̀, aburú tó ń ṣẹlẹ̀ àti ìjàmbá tó ń ṣẹlẹ̀ òun náà ni tí wọ́n ń sọ yìí. Lélè tí èmi àti ẹgbẹ́ fún alára wa tá a mọ̀ wípé lóòótọ́ àti òdodo òun náà ni àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀. Àmọ́ àwọn nǹkan wọ̀nyí ò dédé máa ṣẹlẹ̀ bí ò bá sí ní tó ti ṣẹlẹ̀ ṣáájú. A rí wípé mo máa ń sọ wípé nígbà tí Nàìjíríà nígbà tá a gba independent ìyẹn ní 1960 October 1st 1960 òun náà ni a gba independent. Àmọ́ nígbà tá a gba independent yìí ibi ló yẹ kí àwọn tí wọ́n ní wá, àwọn tí wọ́n dúró lórí wa, àwọn tí wọ́n ń kó wá jẹ, ibi yìí ló yẹ kí wọ́n ti ronú tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n kùnà láti ṣe, kí ló ṣẹlẹ̀ nígbà náà? Nígbà tó di October 12 that the same 1960 òun náà ni àwọn BBC television ni wọ́n interview ẹni tí a mọ̀ sí Ahmadu Bello, ẹni tí ó jí ọmọ Usman Danfodio. Ẹ̀yin náà wò ọjọ́ 12 sí ọjọ́ tí a gba independent, kí ni arákùnrin yìí kí ni tó sọ. Àmọ́ ṣáájú kí n tó lọ bẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìpolówó ọjà wa náà. Nígbà tí a bá dé, a wá tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ ti bọ́ sójú ẹ̀ KILARIGBO ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayekooto TV. Ẹ má gbé kúrò níbẹ̀, kájọ máa bẹ́ tó bọ̀. Ẹ má gbàgbé láti like, comment, share. Ní pàápàá jùlọ ẹ subscribe sórí Ayekooto TV. Ayekooto TV, ìkànnì tiwantiwa. Ẹ tún káàbọ̀ sórí abala eléyìí tí yóò gbẹ̀yìn ètò yìí. Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ bẹ́ẹ̀ ni kí ẹ darapọ̀ mọ́ membership wa, ẹ dẹ̀ bá subscribe wa. Eléyìí ló lè jẹ́ kí ẹ lè máa rí wa wò bí a bá ṣe mú àwọn ètò wa ètò yìí wá ní ọlọ́kanjọ̀kan fún wa. Kí ni tó padà wá ṣẹlẹ̀? Kí la burú tó ṣẹlẹ̀? Usman Danfodio a rí wípé òun náà ni ẹni tí ó mú ẹ̀sìn Islam wá tá a mọ̀ sí jihad wá. Ó sì gbìyànjú láti lo ọgbọ́n àrékérekè láti kọ́ńkà àwọn Fúlàní bí eléyìí tí àwọn Ọ̀yọ́ tí àwọn náà ń lò lè ran Yorùbá lórí báyìí. Ṣùgbọ́n kí ló padà wá ṣẹlẹ̀ sí Usman Danfodio nígbà tó kúrò mẹ́tàn? Ó padà gbé ọmọ ẹ̀ síbẹ̀ tí a mọ̀ sí Ahmadu Bello ní ọjọ́ 12 oṣù kínní ọdún 1960. Ahmadu Bello ó ṣe interview, fídíò ẹ̀ wà àmọ́ ọ̀rọ̀ ẹ̀ lásán ni mo fẹ́ play. Jẹ́ kí èmi àti ẹjẹ́ kájọ lọ gbọ́ ohun tí arákùnrin tó sọ. Ohun tí arákùnrin yìí sọ ní ọjọ́ òun ni wípé the new nation called Nigeria shall be an estate of our great grandfather Usman Danfodio. We must ruthlessly prevent a change of power. Ìyẹn ni wípé àwọn gbọ́dọ̀ prevent the change of power. We must ruthlessly prevent the change of power. We must only that was we only power. We use the minority of the North as willing tools. Ibi yìí ni mo fẹ́ kí èmi àti ẹ kí a jọ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nsìn yìí àti tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ní kí ni o? Ó ní we use minority in North as willing tools
and South as conquered territory. Wọ́n máa wá lo South ìyẹn ọ̀dọ̀ tiwa yìí as a conquered territory and never allow them to rule over us. Never allow them to rule over us. Never allow them to have the control over their future. Never still allow them to have the control over their future. Nígbà tí ẹ bá gbà wípé a ò gbọ́dọ̀ rúùlù yín, ìgbàgbọ́ yín ni wípé àwa ò gbọ́dọ̀ rúùlù yín, ìgbàgbọ́ yín ni wípé wọn ò gbọ́dọ̀ allow kẹrù over wa, ìgbàgbọ́ yín sì ni pé a tún gbọ́dọ̀ ní àṣẹ lórí ìgbésí ayé tara wa gan fún alára wa. A ò ní àṣẹ lórí ìgbésí ayé tiwa, a ò ní àṣẹ lórí bí ìgbésí ayé wa ti fẹ́ jẹ́, a ò ní àṣẹ lórí bá a ṣe fẹ́ kí ìgbésí ayé wa kó rí. Ẹ wá sọ fún mi, àwọn ọ̀hún olùladẹ̀ tó sì dúró tì títí di àkókò yìí, àwọn ọ̀hún olùla tó sì jọ ń sọ̀rọ̀ títí di àkókò yìí, àwọn ọ̀hún olùla sì jọ wà títí di àkókò yìí. Kí ló dé tá a pín? Kí ló dé tá a lọ? Kí ló dé tí oníkálukú ò kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ kó oníkálukú kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ṣé bá ṣe máa ṣe lọ rèé? Tá a bá ń ṣe báyìí lọ, ikú tó ń pa ládìyẹ yóò tún padà wá peléwúrẹ́. Tá a bá ṣọ́ra, tá a bá múra, tá a bá ronú wípé níbi tá a bá dé yìí níṣe ló yẹ kí oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí nìkan ni ìsinmi tó lè dé bá wa. Tí Donald Trump tó bá ń bọ̀ láti pinwọ́ ìsinmi àti wàhálà tí àwọn tí wọn ò nífọ̀n, tí wọn ò ní èékánná, tí wọ́n ń dojúkọ, màá ní kó máa bọ̀. Àmọ́ tó wá jẹ́ wípé òun náà ń bọ̀ láti wá lo agbára ọ̀rọ̀, láti wá lo agbára ìjọba láti impose lé wa lórí ni. Ẹ jẹ́ kí wọ́n dúró. Àwa gan ṣe tán fún ara wa àti tó jẹ́ ara wa gbà kí ìjọba ó kàn fún wa láǹfààní àti defend ara wa. They should just give us our own self-determination. Nítorí pé tá a bá rántí William Jones, ọmọ ti Kaduna àbí Nasarawa, èyí tí Fúlàní lọ ká mọ́nú oko sí Johnson ni. Ó pa Fúlàní tó lọ ká mọ́nú oko, Fúlàní wá mú ọ̀bẹ bá, ó sì pa Fúlàní ọ̀hún pẹ̀lú ọ̀bẹ tí Fúlàní ọ̀hún mú wá. Wọ́n sì tún gbé ọmọ lẹ́lẹ́jọ́ tá a mọ̀ sí self-determination. Níṣe ni wọ́n tún dá ẹjọ́ kú fún ọmọ wọn lórí wípé ó protect ẹ̀mí àti dúkìá rẹ̀. Ìyẹn responsibility of the government. The government failed to protect him. The government failed to fulfill their responsibility. And that this man took on his own to protect his own personal life. And that the government sent him to death for being protect his life. Now, the justice in Nigeria is collapsed. The judiciary system in Nigeria is collapsed. Our lawyers, our judges, they are collapsed. They are incompetent. Lawyers are incompetent. Judges are incompetent. All of them who are taking the high rank of the position in the government, they are all incompetent because in time in Nigeria, you can defend yourself. Then nígbà tí arákùnrin yìí tún wá fẹ́ defend ara ẹ̀, ìjọba sọ pé you don't have the right to defend yourself. Definitely we will kill you. Ikú tó fẹ́ kú yẹn gan àkúwà pa ẹ́. Wọ́n sì tún wá rán onítọ̀hún, wọ́n tún ní kí wọ́n lọ pa lérí pó protect rẹ̀ kí Fúlàní mọ́ lè pa. That is, they are telling every individual, they are telling every single person in Nigeria wípé when Fulani come to your territory, surrender yourself for death. Àyàfi kí Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A rí wípé kí ìjọba wá tí wọ́n bá ń bọ̀ láti wá bá wa dá sọ̀rọ̀ yìí, kì bá dá ló pọ̀ jù, kí wọ́n dá sí lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Eléyìí nìkan ni ó mú ìsinmi bá wa ní Nàìjíríà. Àmọ́ tó bá jẹ́ pé àwọn náà ń bọ̀ láti wá lo agbára ìjọba láti wá ṣe ẹ̀tàn àti òǹtànjẹ ni. Eléyìí yóò le díẹ̀ kí a mọ̀ sí wa máa ti oko òròkò dé oko ìrókòso. Olódùmarè yóò ṣàánú fún wọn. Ní ojúbà ìlọ ní alẹ́ yìí, àgbẹ̀tẹ̀ mi ṣetán, òrìlé àárọ̀, àlùkò mi ṣetán, òrìlé ọ̀sán, lékèlékè mi ṣetán, òrìlé ẹ̀fọ́. Títí dìgbà mi tí máa ti náà pàdé lóòótọ́ rẹ̀ máa gbọ́ mo rówó Ayekooto ọ̀nà ni. Ẹ̀yin yẹn wá tí ẹ̀ ń wò wá àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà ẹ kú wa ìbí. Nígbàgbé láti lọ bá wa subscribe sí orí fídíò wa orí YouTube táwọn sí wọn Borówó Media. Ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ bá wa bá wo fídíò lórí fídíò ọ̀hún. Àwọn YouTube tí wọ́n fi páńpẹ́ òfin gbé wa, wọ́n lè tètè release wa, wọ́n lè tètè tú wa sílẹ̀ ní orí Borówó Media. Ní agbára Ọlọ́run, a máa ṣe bá ṣe ń stream bí náà, a stream sórí Borówó Media náà. Wọ́n lè tètè bọ́ lọ́wọ́ òfin ìjọba tí wọ́n fún wa
fún àwọn tí wọ́n sọ wípé a sọ̀rọ̀ Yorùbá nation mọ́ orí péjì yẹn nìkan òun náà ni ọ̀rọ̀ Yorùbá nation ti lè wáyé lórí péjì eléyìí gbogbo lòwò ni mo fi ṣe mo sọ tẹ́lẹ̀ kí n tó bẹ̀ pé péjì Ayekooto yìí kò sí ọ̀rọ̀ tí mi lè sọ ńbẹ̀ kò sí tí mi lè sọ mo lè sọ̀rọ̀ olóṣèlú gbogbo tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ activities tó bá ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ṣùgbọ́n orí Ayekooto orí Ọmọborowo media it is meant for our freedom Yorùbá nation ni ṣùgbọ́n àwọn YouTube ni wọ́n fapẹ́ òfin gbé wa ń bẹ̀ àmọ́ ẹ̀yin wa tẹ́ bá ti bá wa wo fídíò tó wà tẹ́ ń bá wa wò tẹ́ ń bá wa share at least tá a bá lè rí èèyàn tí wọ́n lè bá wo fídíò 10 níbẹ̀ at least fídíò yẹn lè rìn at least ó lè rìn dáadáa wọ́n á ṣe tí a mọ̀ sí wọ́n á tú wa sílẹ̀ láti lè bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kan tó yẹ ká ṣe lórí ẹ̀ Lódùmarè yóò ṣàánú fún yín lọ́wọ́ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín wípé àjọṣe wa kò ní bàjẹ́ ẹ gbàgbé láti join membership wa ó ṣe pàtàkì afẹ́kẹ́ join membership ẹ wà níran ẹ jẹ́ ká jọ jẹ́ decision making lórí àwọn ètò tá a máa ṣe lórí tá a máa gbé wá lórí àwọn ọ̀rọ̀ tá a máa ṣe eléyìí yóò jọ ran gbogbo wa lọ́wọ́ láti lè tètè dé ilẹ̀ lérí ni ẹ ṣé púpọ̀ ó dàárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀ ẹ ṣé gan ni.